Why? To be dark, really. Wow. I don't know why. My reason to feel dark, but I think I will still be able to manage to do this. For some reason, I will not be able to sing the national anthem for Oduduwa Nation. Kì í ṣe pé mi ò fẹ́ kọ́ o, ṣùgbọ́n àwọn material ni ò tí pé. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mo kí wa nílé, mo kí wa lóko, mo kí gbogbo ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. I'm just trying to get the number because I want everybody to contribute today, so that kí n lè fi number síbẹ̀. When it is time, I will open the line for everybody to contribute. So the number is 070 4609 4609 2484 2484 2484. Okay. What's up? Direct. Oh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Odùduwà nílé lóko níbikíbi tí ẹ ti ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ọ̀nà wa túnbọ̀ máa là, ojú òní tì wá. Ẹ má bínú tí bóyá kíní yẹn ṣe rí pé kò clear dáadáa. Ní tí mo mú wálé ní tí mo wá bá wa sọ, mo kí gbogbo ẹ̀yin ọmọ Odùduwà, mo dẹ̀ kí gbogbo etí tó gbọ́ mi káàkiri àgbáyé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi káàkiri ilẹ̀ Yorùbá àtẹ̀yin tẹ́ wà lókè òkun pátápátá tí ọ̀rọ̀ Odùduwà tó jẹ lọ́kàn tó jẹ lógún. Nígbàkigbà tí mo bá ń gbúròó yín, inú mi á máa dùn, ọkàn mi á máa balẹ̀ wípé àwa ní orílẹ̀-èdè kan tó ṣe é yangàn. Mo kí gbogbo yín, mo kí gbogbo Yorùbá World Congress. Ẹ má bínú sí mi. Mo kí gbogbo Yorùbá World Congress Island Chapter TV. Mo kí gbogbo yín pátápátá, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ màmá mi Ayọ̀ Brown, ìyá mi Gold Olúrántí Dàda, àwọn tí ẹ̀ ń ṣe anniversary tí wọ́n ṣe anniversary yẹn lọ́wọ́. Mo kí gbogbo yín pátápátá. Bàbá mi Chief Bọ́ládé, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó wà lókè òkun. Ọláyọmí Kóìkí, Gbẹ̀dúire, mo kí AY Citizen, mo kí Erelu Àbíkẹ́ Adé, mo kí gbogbo yín pátápátá. Ìdí tí mo ṣe wá sórí afẹ́fẹ́ lónìí, òun ni láti sọ fún gbogbo àwa ọmọ Odùduwà pátápátá tí a ti wọnú ìjàngbara yìí pé a gbọ́dọ̀ bọ́ wípé kò gbọ́dọ̀ rẹ̀ wá. Mo rí àwọn àpẹẹrẹ kankan tí àwọn èèyàn wa ń mú jáde. Wọ́n fẹ́ máa dá ìbẹ̀rù sọ́kàn àwọn ènìyàn wa. Mo wá fi àsìkò yìí ń rọ̀ wá, mo fi ń bẹ̀ wá pé a gbọ́dọ̀ bẹ̀rù, a gbọ́dọ̀ ṣojo. No going back. We have embarked on the journey and there is no going back. A lè padà sẹ́yìn níbi tí ọ̀rọ̀ dé dúró ń sìn. Gbogbo wa pátápátá la gbọ́dọ̀ di àmùrè gírígírí. And you will permit me at this moment to speak about what happens, about the message sent out by the Erelu Àbíkẹ́ Adé táwọn receive. Mo gba oríṣiríṣi calls about it. Wípé haba, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Really, we are not against
Yoruba people were peaceful people. We found it difficult to kill. We are not a people like that. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó ń bani lọ́kàn jẹ́ pé kán máa lù wá, kán máa gé wa lórí, kán máa pa wá, kán dẹ̀ sọ fún wa pé we should not talk. My people, this will not work. Kò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀. We will mention their names. A dárúkọ wọn. It is not possible for people to be killing us, beating us. Wọ́n nù ẹ́ lẹ́gba, wọ́n fẹ́ gbà nù ẹ́, wọ́n da ta lé ẹ lórí, wọ́n da gbogbo nǹkan lé ẹ lórí, wọ́n pa ẹ́, wọ́n lò gbọ́dọ̀ sunkún. People are telling you not to cry. Ẹ má pè sórí line tí mo fi ń ṣe program. Don't call on it. I put another mo ti fi line nìkan síbẹ̀, má pin ẹ̀ ń sìn. Now let me pin it so that mo ti pin line tẹ́ máa pè síbẹ̀. Tó bá tó time tí bá fẹ́ kẹ́ pè wọlé máa open line yẹn sílẹ̀ so that you'll be able to call in. Okay. So it will not possible. Mo wonder because bóyá òye ni ò dẹ̀ yé mi tó nípa ibẹ̀ yẹn. There are some countries tí wọn ò ju 500,000 lọ. A rí country tí ò ju 400,000. A rí country tí ò ju 1 million. Not to talk of Yoruba that we are more than 60 million. And now they are asking for 20 million petition or poll before we could be answered. Ó jẹ́ nǹkan tó ó kọ́kọ́ mú mi lọ́kàn. But because ibi tọ́rọ̀ ti jáde kò lè jẹ́ kí n take any reactions. But àwọn tó ń pè mí wípé Ọmọlúkà wá ná kí ló ń go on. Èló ni gbogbo election tó ń ṣe ní Nàìjíríà tó wá expect 20 million polls from us. I am not here to discourage anybody. Bóyá ó ti pọ̀jù tàbí kò pọ̀jù tó. No, I am not here to do that. But in that one, we will not be discouraged. They are trying to discourage us. Nobody will intimidate us. Nobody will discourage us. Because àti dúró adé ti sọ pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ a máa bọ́ a máa gbára wa. Mo discover pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń wọlé gbogbo yín mò ń kí o. Mo dey appreciate pé kàn tí ẹ̀ wọlé lásán yẹn inú mi dùn ayọ̀ mi dẹ̀kún. But help us share this video. Ẹ share bí mo ṣe ń wò yín yẹn gbogbo bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ́ ẹ̀ bá ti share mo mọ̀. But I won't mention names. Ẹ bá wa share. Let people hear about it. Ọmọ yo ẹ di àmúrègírí. Don't allow anybody to discourage you. Ẹ rí àwọn oríṣiríṣi fídíò tó ń jáde. Àwọn kan sọ pé rally tá a fẹ́ ṣe that people should not participate. Àwọn kan ṣe oríṣiríṣi fídíò. Àwọn ọmọ àlè Yorùbá nìyẹn. Àwọn ọmọ àlè àbí ìpàbẹ́ ọmọ. Anybody tó bá against pé Yorùbá ò ní dá dúró, pé a ní bọ́, pé we are not ready for it to be a nation. Ẹ ti rírú ẹ ti mọ̀ pé ọmọ àlè ni wọ́n. Ẹ ti mọ̀ pé ọmọ àlè paraku ni irú ènìyàn bẹ́ẹ̀. Because ohun tó ṣe kókó ní gbogbo ojú rí ni. Ohun tí gbogbo wa mọ̀ ní tétí wa ń gbọ́ tójú wa ń rí. Mo ń wo message kan tó jáde láti àná. It is maybe yesterday or day before yesterday. 3 days ago. It seems wọ́n sọ fún wa nínú ẹ̀ wípé Yorùbá o Nigeria as a whole pé wọ́n ti jẹ gbèsè 31 trillion naira. Ọjọ́ wo náà fẹ́ san tán? Èló ni budget yín lọ́dún? Tẹ́ fẹ́ san gbèsè 31 trillion. Kí ni budget yín? Tẹ́ fẹ́ san gbèsè 31 trillion in Nigeria. It's a pity. Ipe àwọn kan ṣe believe because ẹ ń jẹ ẹmu ẹ yó inú yín dùn you were able to feed yourself 3 times a day. Ẹ ṣe ro àwọn tí wọn ò tiẹ̀ ní opportunity láti ní 200 naira tán lè fi jẹun. 200 naira. I am not for me sí ní àwọn tó ń ṣe charity. If not, àwa súnmọ́ àwọn tí yà ń jẹ gidi gan. Ẹ bá máa fi fídíò hàn yín lóríṣiríṣi kẹ́ máa wo ìyà tó ń jẹ àwọn èèyàn. I am not for that because oríṣiríṣi call Olúwa máa gba ìtẹ́yàn tí ẹ̀dí wá fi ní ìsinmi mọ́ so that èèyàn ò ní lè ní deviate kúrò níbi tá à ń lọ. Ìyà ń jẹ àwọn èèyàn nígboro and you people believe pé kò tí ì yẹ kí Yorùbá dá dúró. Yorùbá mo pàdé ẹnìkan lánàá sọ fún mi ó ní Mr. Man don't drum for war.
mi ò blame ẹ̀ but mo sọ statement kan fún inú wa bí ó dìde ó lóun fẹ́ lù mí mo ní you don't do that my brother. You are telling me that I should not drum for war. I don't pray for war. Yes, true. Mi gbàdúrà pé kó gún ṣẹlẹ̀ but nígbà tí Fúlàní bá wọnú ilé ẹ tán bá gé orí ìyàwó ẹ tán gé orí ọmọ ẹ tán pa gbogbo wọn sí ìṣojú tiẹ̀ tán bá fi wọlé ní dánfó tán ò pàwọ́ wọn á fi wọ́n á ṣàánú ìwọ tó ṣe wàá bẹ̀rẹ̀ ní square one ìgbà yẹn ni wàá mọ̀ pé bóyá Yorùbá tó lọ tàbí wọn ò tó lọ. Ó ní wáyé tí mo fi sọ bẹ́ẹ̀ but that is the ó lè bí ẹ nínú ó lè korò létí ẹ ṣùgbọ́n it is bitter truth. What are we talking? Àwa ń sọ̀rọ̀ pé ká bọ́ nínú ìyà ká bọ́ nínú ẹ̀gbin àmọ́ ẹnìkan tún sọ náà you know people do call me mò ń gbà kọ́ títí wọ òru ọ̀gànjọ́ ni I don't sleep sometimes. Ó ní gbogbo nǹkan tó ṣe ó ní is the end time kí ni kan mo ní of course yes. In tó yẹ ká ti ṣe látọdún tó ti pẹ́ in tó yẹ káwọn bàbá ńlá wa ṣe látọdún tó ti pẹ́ tán ti fail tí wọn ò ṣe òun làwa fẹ́ take care táwa náà bá fail tá a ṣe in the you know ní 1914 tó ti yẹ kí Nàìjíríà sọ pé rárá a ṣe opportunity kan nìyẹn wọ́n lose ẹ̀. Share this video please. Wọ́n lose opportunity yẹn 1914 ó tún di 2014 no even before 2014 1967 another opportunity tún jáde àwọn babaláwa tún fail to take step. Ẹ mọ iye ọdún tó jẹ́ to now 1967 to date ẹ mọ iye ọdún tó tó 2014 is another opportunity fún àwọn tó tún yẹ kó dìde tí wọ́n kọ̀ tí wọ́n ò dìde but now aláàfẹ́ bọ́ ẹ̀yin kan sọ yìí pé kọ́ má dá wa lóhùn pé Yorùbá àti ìrẹ́dì láti bọ́ pé àti ìṣetán láti gbòmìnira kò ní dá fẹ́nikẹ́ni tó bá ń sọ irú ẹ̀ kò ní dá fẹ́nikẹ́ni tó bá ń sọ irú ẹ̀ pé Yorùbá ò tí ìrẹ́dì láti gbòmìnira who tell you that pé àrẹ́dì láti gbòmìnira ṣó dìgbà tán bá pa wá tán ni ṣó dìgbà tí gbogbo wa pátápátá tá a bá ń fi ẹ̀bà tá a fi ń run omi sẹ́nu kẹ́ tó mọ̀ yìí pé ilé tó lọ ni à ń sọ̀rọ̀ 31 trillion naira do you think we are talking of billion or million ẹ mọ iye million tó wà nù billion ẹ mọ iye billion tó wà nù trillion and àwa ń sọ̀rọ̀ yìí pé wọ́n ti tà wá wọ́n ti fi wá yá owó tán ẹ̀yin ń sọ̀rọ̀ yìí pé kò tí ì yẹ ká lọ yìí pé kò tí ì ṣe ẹ fẹ́ máa discourage àwọn èèyàn. Ẹ jẹ́ ká lọ ronú wa dáadáa ọmọ Yorùbá ká ronú ká di àmúre wa gírígírí ká sọ pé no going back we must be free we must be free. Mo máa fi àyè sílẹ̀ any moment from now fáwọn tó bá fẹ́ pè wọlé kan pè sí WhatsApp number tí mo pin síbẹ̀ yẹn. Let me confirm the number again if it is correct so that to avoid 070-4609-2484 2484. So it's correct. Okay. Mo wá discover pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àríjẹ nídìí ìbàjẹ́ àríjẹ nídìí ìmọ̀dàrú àwọn kan wá kóra wọn jọ wọ́n wá ń pariwo pé it's a lie pé kán má da Yorùbá ló àwọn kan tiẹ̀ lọ ń ṣe rally so àwọn kan wá fẹ́ wá discourage don't be discouraged mo lè ṣe kírú ẹ̀ má sí i níṣẹ́ ni kò tí ì sí àwọn àgbààgbà tèmi tọ̀ lọ tí mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn tí wọn ò sọ mọ́rọ̀ wípé kí ni wípé only 15% ló máa ń ṣe ìlú 15% kì í ṣe gbogbo ẹ lè expect kí gbogbo Yorùbá dẹ̀ agree once pé a fẹ́ lọ no ńgbà táwọn bá ja ìjà yẹn tá a bá gba òmìnira yẹn tán àwọn gan lájẹ ìgbádùn ẹ̀ jù bọ́lọ́run ṣe kọ́ ni àwọn tó jìjà ilẹ̀ Ísírẹ́lì àwọn tó dìídì fi orí la ikú kọjá where are they ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò délẹ̀ lérí yẹn wọ́n kú dà sọ́nà ni but èmi á délẹ̀ lérí yẹn ń tèmi ṣá o kò lè fi kọ́mẹ̀ntì ẹ̀ síbẹ̀ pé wà á délẹ̀ lérí yẹn èmi á dé ilẹ̀ ìlérí Odùduwà nation tuntun tó máa dàbí Amẹ́ríkà in the next 10 years don't tell me it's not possible it is possible it is possible. It is a matter of determination. And that is why we are suffering now in this country called Nigeria. Because the foundation is faulty. Share this message.
Please. The foundation is faulty. Àti nǹkan tó yẹ ká ṣe àti mú gbogbo ẹ̀ àti fílẹ̀ àwọn bàbá wa fail àwa náà wá ń plan nípa àwa náà fẹ́ fail. Tá a bá fail àwọn ọmọ wa ò ní forgive wa because we have the greatest opportunity now even more than eléyìí táwọn bàbá ńlá wa ìgbà yẹn ní. We have it. Àwa jókòó akọwọ́ gbéra. You expect God to come and deliver you. Never. It's not possible. It's not possible. Mama mi focus Nigeria mo kinyi. Ya mi ade to ewa tuga. Oh, you are always welcome, ma. Thank you. Ayo Ade, I appreciate you. But this is not the time to jubilate or to rejoice. I don't bloody care. Gbogbo threat tí mo receive bo oríṣiríṣi tẹ́ ẹ ṣe yẹn kò kàn ayé kò kàn mí. Kò kàn mí. Millions of Yoruba will fight for this cause and will achieve it. I don't care. I don't me ẹ̀rù ò bà mí. Ẹ má jẹ́ àyà mi tèmi ò já. No going back. Kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀ pé àní match pa àní ja ìjà yìí à já. A dẹ̀ máa jáyé ni. A máa já lájàyé ni. The line is open. Please, if you want to call, you are free to call. 070. That is Nigerian number. New 07046092484. Either direct or indirect. WhatsApp. Okay, be direct. So I will the back with me. Don't know if the okay. Let me Wi-Fi. Let me just try if this will work. Hotspot. Where is hotspot? Okay, I got it. So you are free to call. The number is available. So ẹ jẹ́ ká encourage ara wa pé ká má discourage ara wa. To me, either 20 million petitions or poll or whatever number or any other thing tó ń bá sọ. We are peaceful people in Yoruba land. Nígbà tí àwọn other tribe or let me call it ethnic group in Nigeria or that nation of Nigeria táwọn bá feel láti pààyàn at ease Yorùbá máa ń ṣe àánú ni. Mo ti sọ mọ́ fídíò mi rí ẹnìkan tó fi àdá gbé mi tó gbé àdá lé mi lọ́rùn gbàgà tó fẹ́ gé ọrùn mi sọnù. Mo dẹ̀ igi dẹ̀ wà lọ́wọ́ mi mo dẹ̀ ń wò. Mo show sympathy pé tí bá lagi mọ́ lórí ó lè kú. Ó dẹ̀ gbé àdá lé mi lọ́rùn gbàs Ọlọ́run ló dé orí mi ò ní jábọ́. That is Yoruba for you. Àánú máa ń ṣe wá láti pààyàn. I believe it. We can't do it just like that. But when it comes to war, we will kill. Ẹ má jẹ́ kó rọ̀ mí scare yín, ẹ má jẹ́ kó bá yín lẹ́rù, don't be scared at all. Ìpè mo sọ̀rọ̀ kill. I hate war because mo mọ ohun tó ń ṣẹlẹ̀ when we are talking of war. Even though I was not born then. Nígbà tí wọ́n jà ogun 1960 or even 1983 nígbà tí wọ́n jà I was still a small boy. I don't know what is happening. Ogun tó ń jà ní Ondo State ní 1983 mi ò tí ì mọ much mo sì kéré gan. So therefore mo gbọ́ ìtàn mo dẹ̀ mọ nǹkan tó ń pè ní pé we are talking of war. Mo mọ nǹkan tó máa mú dé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ in a war if you don't kill you will be killed. That is what they call war. Tó bá gbéjà wá àgbè kojú wọn. Share this message. Tó bá gbé ogun wá àgbè kojú wọn. Because there is no going back. We are going back to our own nation. We were never won before. A kì í ṣe kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Ṣùgbọ́n bàtà dẹ̀ ti papọ̀ tipá ti kùkù. A dẹ̀ sọ pé do amalgamation tẹ́ ẹ ṣe o. Ó ti end ní 2014. I remember in that 2014 or 2013 precisely. Àwọn America ti sọ jáde pé Nigeria may possibly divide in the year 2015. 2015 kọjá àlọ. Wọ́n gbé Buhari wá. And ever since then, we have been facing hell in this country. We have been facing hell. Oh, say Peter, I don't know what happens to this video. In tá ń kojú ìbànújẹ́ ńlá ló jẹ́ fún gbogbo èèyàn.
a dẹ̀ ń sọ̀rọ̀ àwọn kan wá jókòó síbi kan wọ́n ní ẹ má dá wọn lóhùn o Yorùbá ò tí ì tó o we are not ripe for independence we cannot go àwọn kan tí ẹ sọ fún wa pé we stand for Yorùbá unity to hell with you all tó bá sọ pé wọ́n Nàìjíríà ẹni tó bá sọ pé wọ́n Nàìjíríà to hell with you ibikíbi tó bá wà. Ó dàbí ọ̀rọ̀ Nàìjíríà ó dàbí ewúrẹ́ àti kìnìún tó ń kó papọ̀ sọ́nà kan ni kí lẹ fi ìgbọ́ máa ṣẹlẹ̀ kìnìún á pa ewúrẹ́ jẹ ẹ kó kìnìún àti ewúrẹ́ kó wọn papọ̀ sínú yàrá kan ẹ tilẹ̀kùn mọ́ wọn ẹnìkan jọ máa ṣọ̀rẹ́ is it possible? So onígbà tán bá fi wá panu tán fi wá ṣe refreshment tán kẹ tó mọ̀ pé nǹkan ń bàjẹ́ ọmọ Yorùbá ẹ dìde ẹ jí ẹ má sùn ọmọ Yorùbá ẹ jí ẹ má sùn don't be discouraged. I have been discouraged. People discourage me but èmi ti ẹ má bínú òyìnbó tèmi èmi ò gbé òbó mo kàn ń gbìyànjú ni o mi kàwé bí àwọn tó sọ ti ní o èmi ò gbé òyìnbó ẹ má bínú òyìnbó bóyá mo ń sọ present sí past kò kan yé o òyìnbó ń ṣèdè mi o Yorùbá lè mi ọmọ Yorùbá ni mi dẹ̀ dé lóyìnbó rí I'm less concerned about that. All I have to say is just listen to the word the message tí mo fẹ́ kẹ́ gbọ́ nìyẹn. So therefore ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó discourage yín pé wọ́n á mú ẹ wọ́n bá mú ẹ ó parí ó ṣe oríṣiríṣi ọ̀nà náà ń gbà but ẹ di àmúre yín gírígírí ọmọ akin ò gbọ́dọ̀ ṣojo we will leave this country no matter what to hell with one Nigeria kí ló ń jẹ́ one Nigeria ẹ má wà discourage but mo wá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan petition yẹn we will continue to sign it mo ti print more than 10,000 síta mo ti kó lọ sí Èkó kó sí Ogun State kó sí Ìbàdàn inú mi sì ń dùn I will print more a máa continue la ẹni tí ò bá ní opportunity láti lè sign yẹn online a ṣètò lọ́wọ́ kò ní rẹ̀ mí I'm going to get some people together with me I will go from one village to another a máa jáde bó kan pé ká wówó ká sanwó fún wọn àwọn tó jáde oh my goodness ẹ wá sí ìgboro kẹ wá wo ìyà tó ń jẹ àwọn èèyàn graduate tó ń jà fitafita kan lè ríṣẹ́ 10,000 naira ṣe 10,000 naira graduate masters holder tó ń jà fitafita káwọn lè ríṣẹ́ 10,000 naira kan lè ríṣẹ́. I pity some of our youth that still believe that Nigeria must be one. Ẹ kú sínú ìṣẹ́ ni, ẹ kú sínú òṣì ni, ẹ kú sínú ìyà ni. Nobody will discourage me. Èmi o, ọmọ nìyí o, nobody will discourage me. Why? Àwa dẹ̀ ń sọ fún yín, àwa ń sọ fún ẹ̀yin, ẹ̀yin dẹ̀ ń gbé ọ̀rọ̀ ẹ̀ ń twist ẹ̀ in a different way. A sign petition and nothing will stop us. We will continue to sign it. Ó pé 20 million, kò pé 20 million, we will sign it. Oye tá bá ṣe la máa ṣe. Petition mélòó ni Eritrea kọ tó fi kúrò lára Ethiopia? Mélòó ni Slovenia? Ẹ má pè sórí line tí mò ń lò yìí o, mo sọ fún yín o. Tẹ́ bá ti fẹ́ kó court, ẹ dákun o. And ẹ̀yin tẹ́ ti wà nílé ẹjọ́ mo bẹ̀ yín ni, ẹ bá wa share, let more people watch this video. Most especially àwọn youth wa. À ń bára wa sọ̀rọ̀ yí pé ìyà ń jẹ wá. Èmi tí mò ń sọ nǹkan fún yín kó tó di pé mo gbé iṣẹ́ Odùduwà pé dandan ilé tó lọ I'm a public person. Àwọn ṣẹ́mc káàkiri ìgboro táwa náà fi manage ara wa pé ká jẹun. Ibẹ̀ ni mo ti rí àwọn degree holders, people that have second class upper, people that have first class. Tó ń jà fitafita tó ń forí ńlá ikú pé kán lè rí iṣẹ́ 10,000 naira kán lè rí ṣe. I don't want to mi ìfẹ́ lọ kúlẹ̀kú dé ìsàlẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́ ọ̀rọ̀ ọ̀hún if not bá sọ bẹ́ẹ̀ fún yín kọ́ má lọ fi yẹn trace mi wá. Nígbà tí mo rí wọn gbogbo wọn tán kóra wọn jọ tí wọ́n ń sọ qualification wọn mo bú sẹ́kún fún Nàìjíríà pé yé ọjọ́ wo la fẹ́ ṣe eléyìí dà. And we are talking à ń sọ̀rọ̀ fún yín ẹ̀yin kan ṣe ń dúró lórí pé Nàìjíríà ìkan ni o ẹ kú sínú òṣì yẹn. To me kò sí ẹni tó lè discourage mi
And I believe it. You too, nobody can discourage you. We have embarked on this journey and there's no going back. There's no going back. Èmi mọ̀ pé àwọn alálẹ̀ ń tì wá lẹ́yìn. Mo ń sọ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. I don't have anything. Kò sí kan tí mo mọ̀, kò sí kan tí mo ní o. Ṣùgbọ́n ẹ lọ gbogbo àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Ẹ wọ́nà. I'm sorry for this. Gbogbo àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ẹ lọ wọ́nà kẹ́kọ̀ọ́ gbogbo wọn jọ kán bọ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá gbogbo àwọn tó bá yẹ kán bọ gbogbo àwọn òòṣà ilẹ̀ Yorùbá kán bọ ẹ̀yin onígbàgbọ́ ilẹ̀ Yorùbá ẹ lọ gun orí òkè kẹ́gùn irú èyí tí Mósè Orímọládé gùn irú èyí tí Ayọ̀délé Babalọ́lá gùn irú èyí tí SBG Ọ̀ṣọ́fà gùn ẹ lọ gun orí òkè kẹ́ wọnú àdúrà kẹ́ fàdúrà jagun fitafita nítorí ọ̀rọ̀ yìí kí gbogbo àwọn tó nílẹ̀ kan dìde tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ ẹ lọ gba àdúrà kó dìde lórí ọ̀rọ̀ Yorùbá yìí. If not ìran Yorùbá máa tán ni systematically wọ́n máa wọlé wọ́n máa pa gbogbo everybody wọ́n máa pa wá wọ́n máa pa wá wọ́n máa pa wá. I am saying this because àwa rí nǹkan tó gún ọ̀ nígboro ní ìgbà tí Fúlàní bá ń sọ fún yín pé òun wà interested lórí ẹni tó bá máa jẹ VC in a Yorùbá land ẹni tó fẹ́ fi ṣe VC ní Yorùbá University ní ilẹ̀ Yorùbá ń bí ẹ ti mọ̀ pé something is coming so tó bá pẹ́ tó bá ṣe díẹ̀ wọ́n á mú Hausa àbí Fúlàní wọ́n á mú wọn wá á wá ṣe governor nílẹ̀ Yorùbá and nothing will happen tí ò bá tẹ́yìn lọ́rùn ẹ̀ máa lọ ẹni tó bá tẹ against ẹ̀ wọ́n á pàdánù and that is the fact nothing will happen. àwa ń sọ fún wa à ń sọ fún yín pé ẹ di àmùrè ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan ká ṣe ra wa lóṣùṣù ọwọ́ ká má jẹ́ kí anybody discourage wa rárá àti rárá never and never. ẹ lọ ṣe research ọ̀rọ̀ tí mò ń sọ á yé yín dáadáa tá a bá fail this time around ó tún dọ̀hún ẹ̀yin mọ̀ bí ayé gan ṣe máa exist ní by 2023 who knows that ayé ti gbógun tán ṣùgbọ́n kó tó gbó tán yẹn Àkànní káwọ́ gbéra àwọn ọmọ Ísírẹ́lì ló káwọ́ gbéra náà kó tó di pé Ọlọ́run dá wọn lóhùn wọ́n ké pe Ọlọ́run ni wọ́n sun ẹkún I read the Bible wọ́n sun ẹkún wọ́n wá ẹkún mu pé Ọlọ́run kí ló dé o ṣe gbà wá nínú ìyà yìí Ọlọ́run wá pe Mósè sọ fún pé ẹkún àwọn èèyàn mi ti dọ́dọ̀ tèmi ó ní igbe wọn dọ́dọ̀ mi ó dé etí mi I have to bring them out wọ́n ké sọ́lọ́run ni wọ́n káwọ́ gbéra Mósè take action nígbà tí Ọlọ́run pè pé ó yá lọ ṣiṣẹ́ yìí ó dẹ̀ ń ṣe iṣẹ́ yẹn àwọn ọmọ Ísírẹ́lì jáde lóko ẹrú ibi tán wà ní jíjáde tán dẹ̀ jáde wọ́n jáde pẹ̀lú ọrọ̀ àti ọlà ni ìyìn táwa gan dẹ̀ máa ṣe nìyẹn we are going with everything tọ́lọ́run tó fi jogún fún wa táwọn Fúlàní ti jogún mọ́ táwọn jogún mọ́ wa lọ́wọ́. Don't call me yet, please. Tán ti jogún ẹ̀ mọ́ wa lọ́wọ́ ẹ pè if you want to call me please do you may want to contribute but I don't know the reason tí okay so Ọlọ́run ti jogún ẹ̀ fún wa kò sí anybody tó yẹ kó wá gbà mọ́ wa lọ́wọ́ ṣùgbọ́n àwọn Fúlàní ti gbà o hello mo wà lórí program má padà pè é ẹ máa lọ Ọlọ́run ti jogún ilẹ̀ yẹn fún àwa kò wá yẹ ká wá pàdánù ẹ̀ sọ́wọ́ àwọn tí òun tọ́lọ́run ò fi fún wọ́n jogún gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́ waterways wa wọ́n ti take over ẹ̀ mo sọ dáadáa àwọn nǹkan tí orílẹ̀-èdè ní tó fi ń ṣe ọlá tó fi ń jẹ́ great nation orílẹ̀-èdè ńlá mo ti sọ rí nínú fídíò mi I'm still going to repeat it once but not today mo sọ nǹkan márùn-ún tó orílẹ̀-èdè fi ń jẹ́ orílẹ̀-èdè ńlá coastline population homogeneities mineral resources human resources márùn-ún ni mo ti sọ fún yín if a nation can have these 5 qualities I can bet it with you a máa compete pẹ̀lú America ni gbogbo ẹ̀ làwọn America ní tó fi ń ṣe orílẹ̀-èdè ńlá share this video please ẹ̀yin wá jókòó àwọn Fúlàní gba waterways wa piam wọ́n take over ẹ lọ sí seaport wọ́n piam ẹ lọ sí custom piam wọ́n gbà mọ́ wa lọ́wọ́
ẹ lọ sí gbogbo mineral resources wa náà ti ń wà illegally náà ń wá gbogbo gold wa náà wá gbogbo àwọn nǹkan tá a ní tó yẹ kó jẹ́ ọrọ̀ fún wa wọ́n ń wá tó bá mistake tó jọmọ Yorùbá tó lọ bẹ̀ wọ́n á pa ẹ síbẹ̀ wọn ò ní rí òkú ẹ. nítorí yẹ káwa fi ṣe ọrọ̀ ká fi ṣe ọlá. mo stroll lórí fídíò ní Facebook njọ ọmọ kan wá sọ̀rọ̀ mo kàn rí tẹ́nì yẹn kọjá de ó ní nígbà tóun bá ro nǹkan tí Saudi Arabia àti Dubai tí wọ́n fi owó epo ṣe tí wọ́n fi àrà tán fi owó epo dá sí ìlú wọn ó lóun máa wọ́ndà pé ṣé coconut oil ní Nàìjíríà ń tà gan ni àbí crude oil pé èwo náà ń tà nú ẹ̀ gan ó fọ́nì sí yín bó ṣe fọ́nì sẹ́mi náà ni. What belongs to us, we will use it to develop our land. Àwa dẹ̀ ń sọ fún yín pé tẹ́ bá ṣe àwọn tó wà ń dà sóra tó ń jìjà igan tó ká lára ẹ béèrè lọ́wọ́ gbogbo wọn wọ́n jó oúnjẹ mẹ́ta péléde tínú wọn dùn proper security wà fún wọn. Kò sí pé o lè ń lé kiri o ẹ̀rù ń bá o ò mọbi tó lè wọ o tó bá pààyàn in 10 years America wọ́n ṣe find this ẹ̀ wọ́n mú jáde. Not just America alone, in Canada, in London, in Germany and some other countries, advanced countries of the world. But ní Nàìjíríà bọ́n ti ẹ̀ ń wọ ẹni tó pa bí eléyìí wọ́n ní wọn ò rí wọn ò dẹ̀ rí náà nìyẹn ní Nàìjíríà wọn ò rí. That is the country táwa dẹ̀ ń sọ pé a fẹ́ jókòó sí kán pa bàbá àti ìyá ìlú ìṣojú ẹ̀ bí eléyìí kán dẹ̀ máa sọ fún ẹ pé wọn ò mẹ́ni tó pa ìbá CCTV ìbá tiẹ̀ wà ń bẹ̀ wọn ò mẹ́ni tó pa náà dẹ̀ nìyẹn. That is your Nigeria for you. Èyí dẹ̀ ń sọ pé ká jókòó síbẹ̀ pé ká sì máa bá lọ for what? Ọjọ́ wo la wá fẹ́ ṣe yẹn dà? So ẹni tó bá dẹ̀ fẹ́ communicate pẹ̀lú àtẹ́ ìbá rí nọ́mbà yẹn pè sí pé kíní yẹn ni ò jẹ́ kó wọlé ẹ lè send message ní tẹ́ bá fẹ́ sọ síbí just put the message there, we will reply. God bless you. Tẹ́ bá rí pé ẹ send message yín sí orí page tá a ti ń ṣe program lọ́wọ́ níbi comment à sọ̀rọ̀ lé lórí. Nigeria àwọn America fún wa ẹ ṣe gan ẹ bá wa share this video, let the youth watch this video. Àwọn ni mo ní ọ̀rọ̀ bá sọ. We are suffering in this country. People are suffering and adẹ̀ ń sọ fúnra wa pé ìyà ń jí àwọn èèyàn ẹ jẹ́ kó ní kálukú máa ṣe tiẹ̀ kí Fúlàní máa ṣe tiwọn káwa náà máa ṣe tiwa kí Ìgbò máa ṣe tiwọn ẹ sọ pé wọ́n Nàìjíríà ọjọ́ òun lè fẹ́ ṣe wọ́n Nàìjíríà dà ó dìgbà tí wọ́n bá gé gbogbo orí wa tán. Daddy, you want to contribute? Come, Daddy. Come. Let me do an interview for you. Come, sir. Come, sir. No problem. Come and participate. Ọ̀rọ̀ yìí jọ kan gbogbo wa ni. We are both facing this together. This is Daddy. Wọ́n wò mí bí mo ṣe ń ṣe program lọ. So wọ́n dẹ̀ ń listen wọ́n ń gbọ́. Inú wọn dẹ̀ dùn. Ẹ fílẹ̀ ẹ jẹ́ kó máa bọ̀. So Daddy, what I'm trying to say is the situation in this country, the killing, the insecurity, the Fulani herdsmen, the way they are murdering our people, butchering our people, killing our girls, our mommy, raping them. That is what we are talking about. And we are telling our people that it is time for us to divide this country and let everybody go on their own. I am a Yoruba person. I don't hear Hausa language. I don't hear Igbo language. And they call us a nation. Do you think it's possible? Then what do you see about this? Killing, not this raping of the Fulanis. Please, sir. In fact, it's terrible since I was born. I never witnessed this kind of situation in my life. Killing people face to face. And nobody can come out to say you kill. For example, they killed some Christians a few weeks ago. And immediately they killed those Christians. Buhari even opened his mouth say he don't know that they killed them, that in a farmland. Who can believe that in the situation of this kind of country? The Nigeria now is facing blood in everywhere. Round up, sir. I'm coming. I did my house. Okay. So, you see, it's terrible. If there is anywhere the situation can be changed or any country who can help this country so that our 4 children cannot suffer this again, I will be glorified God. Thank you, Daddy. Daddy, you are from which state? I'm from Akwa Ibom State. Akwa Ibom State. That is Biafra land. Yes. Daddy, what we are saying now is that this country called Nigeria, you know, say, as you did now, you'll be my papa. Yes, sir. Before, they never born me. When Biafra war broke out, they never born me that time. Yes. But when waiting, they tell us, be say,
Yoruba dey their own. The Igbo dey their own. Western region. The Hausa and Fulani dey their own. Now they don't join us together, say make we dey do everything together. But all the resources where they share for this country, where they go, they share for Abuja. Now for this place that they take and they go. All the oil money, all the EFCC, all the custom money, all the water waste money. Now from this side, they bring out, they go Abuja, they take care of themselves. That is so true. now we say make everybody they do in own. Make Yoruba they go for their own. Make Igbo they go on their own. And also make them stay on their own. What do you say about this, sir? If this can happen, the whole country will be safe. We even saw yesterday, Sebi Jonathan do one program. Say, may they come check resources. When we do that thing finish, they say, may they implement it, Hausa people no agree. Let me tell you now, if they say, Hausa people is the people who get the oil, they should have destroyed the country now. Yes, we are there for chicken. Hello, my brother. They consider this so. For your house. Tó bá jẹ́ wípé ilẹ̀ Hausa ní epo yẹn wà ní gbogbo epo tó ń fi ṣe táwọn believe pa wọn náà yìí tó bá jẹ́ bẹ́ẹ̀ ló wà ní wọ́n á ti pín Nàìjíríà. Share this video. Share this video. Make I come to your house. Because ìyà ń jẹ àwọn èèyàn Hausa. Daddy, thank you. You are free to go, sir. Thank you, sir. Ìyà ó ń jẹ àwọn mẹ̀kúnnù nígboro. Mò ń sọ fún yín àwa súnmọ́ ìta dáadáa mọ ìyà tó ń jẹ àwọn èèyàn. Ẹ súnmọ́ mi kẹ́ wá wo itú tí àwọn èèyàn ń pa, kẹ́ wá wo ìyà tó ń jẹ àwọn èèyàn. The way people are suffering. I'm coming there now. So daddy, round up. So what's your advice for Nigerian youth now? Just little advice. My advice to Nigerian youth is let everybody look after his own people. If God can divide this country, Kalu no do bad, you know. If they say they are allowed, make Kalu do. Let East go, let North go, let West go. In fact, if it is only West and East, the Nigeria will settle. But the Northern people are cheating. Mostly these Fulanis, they are teaching us a big lesson. Okay, see for example, can we do a clean election now? Never. For where? If anybody win, okay, let's see 10-10. Make the whole world watch on the 10-10. Somebody go win and they go turn it to another person. That is Nigeria for you. Okay, see, come on and Jitayo something today now. If you wear Jitayo cap on the road, some people will come and remove your cap on the head. Is that the country, one Nigeria? We are not in one Nigeria. So thank you very much. Thank you, Daddy. If there is any help they can do, okay. I pray make God help us to do. Don't problem, Daddy. I will contact you, sir. Thank you. That is Nigeria for you. To tell you the level of suffering we are encountering in this country. Ìyà ń jẹ àwọn èèyàn gidi. Ẹ bá mi share video, please. I want to round up now because I have limited. I have to attend to another people. À ń sọ fún wa wípé ẹ̀yin ọmọ Yorùbá ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó discourage yín. Ẹ di àmùrè yín gírí, no going back. Ẹ ti ṣe tán. Ẹ jẹ́ kó yé wọn pé ẹ ti ṣe tán. Mo ti sọ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́ ẹ pè mí. Màá fi either this number tí mo fi síbí o or your number direct line mi ẹ pè síbẹ̀. That petition a máa gbé lọ sáwọn ìgbèríko from one village to another. I've been doing that and I will not stop. I will not stop. From one village to another la máa fi ṣe. Àṣàyàn yẹn adé kó a make sure adé million kan bí o ti ẹ pé 20 million adé million kan náà ṣá. We will not stop. Ẹ mú sọ fún wa. A bá sọ pé awareness ti awareness ò dé anywhere. Continue to do the awareness. Tell your people. Tell that person to tell another person. Tell the person to tell another person. Ẹ jẹ́ kó máa lọ. Kó máa gbọ́ títí tó fi dé inú gbó inú àwọn ahéré àwọn àbà. Àwọn kan nínú wọn bàjẹ́ jù tó láwọn ló ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ oko. Kò sí industry kankan lọ́dọ̀ wọn. Kò sí company kankan lọ́dọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àbà yẹn gan kò sí school níbẹ̀. Tọ́n bá jí làárọ̀ láti inú àbà wọn nínú oko ńbẹ̀ náà máa gbọ̀nà inú oko wọn lọ bí tọ́n ti fẹ́ ṣe oko. Ẹ jẹ́ ká gbé ìhìnrere yẹn lọ sọ́dọ̀ wọn ká sọ fún ẹ bá mi share video yìí please. Why? People were not sharing this video. Yeah, Prince Afe, you have shared it. Thank you very much. I don't want to mention it. Ẹ bá wa share ikọ́ tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́ nìyẹn share. Ẹ share kò ń ṣe dandan kó jẹ́ ẹ̀kan. You can share it twice.
ẹ wo ọkùnrin tó sọ̀rọ̀ yẹn ó sunkún ẹkún gbọ́n. Àwa dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń sọ yìí pé we believe in one nation. Lórí Nàìjíríà tẹ́ ẹ bá dúró lórí pé Nàìjíríà nìkan ìyà jẹ wá títí àwọn ọmọ wa gan ò ní forgive wa if you refuse to fight this fight. Àwọn ọmọ wa ò ní dáríjì wá because àwọn bàbá wa ti fail already. Òye ni òye wọn. Àwa wá ń kọ́. Ẹ jẹ́ ká dìde. Mo ti sọ ẹ̀yin tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe ẹ dìde ẹ ta epo sórí Ògún ẹ bọ Ọbàtálá ẹ bọ Lákáayé ẹ bọ Ẹ̀là ẹ bọ Ṣànpọ̀nná ẹ bọ gbogbo àwọn irúnmọlẹ̀ 16 ẹ bọ odù Ifá 16 ẹ bọ gbogbo wọn pátápátá nítorí ọ̀rọ̀ Yorùbá. Ẹ̀yin ìmáàmù wa pátápátá ẹ hàn túrú tẹ́ bá mọ̀ hàn ẹ lọ hàn ẹ gbé Kùránì yín ẹ kà á ẹ gbàdúrà ẹ lo tẹ̀síbá ẹ fi gbogbo ẹ fi ṣàdúrà tó bá yẹ kẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ Yorùbá kọ́lọ́hún kó gbà wá. Ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì ẹ gun orí òkè lọ ẹ gbàwẹ̀ tẹ́ bá lè gba oní 40 days bíi ti Jésù ẹ gbà á torí ọ̀rọ̀ Yorùbá. We must be free. I don't care what anybody will say. Ọlọ́pàá mọ oríṣiríṣi threat tí wọ́n kàn rò pé bóyá ẹ̀rù ń ba irú èmi ẹ̀rù kí ni jẹ́ bẹ́ẹ̀. Ẹ má bínú pé mò ń ṣèkì fídíò yẹn. Kò sí bẹ̀rù níbì kan ẹ̀rù ò bà wá ẹni bẹ̀rù ikú apá ẹni tí ò bẹ̀rù kan ikú náà là á pa. Where is Adolf Hitler today? Ẹ̀rù ò bá ó ní ọkàn òkúta. Adolf Hitler, he has heart of stone. Heart of stone. Adolf Hitler. Ó ní kò sọ Ọlọ́run tọ́lọ́run bá dẹ̀ wà ó lóun ní alájẹ́ pé òun nígbà kejì ẹ̀. Where is him today? Ikú náà ló pàpàpá. He doesn't fear anybody. Síbẹ̀ ó kú. So, tó bá bẹ̀rù wá kú. Bó bẹ̀rù wá kú. So why will I be scared of you, Nigeria? And threaten me. For what? Get out. Ẹ̀bẹ̀ tẹ́mi fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń wo fídíò yìí ni pé ẹ dìde ìrànlọ́wọ́ ẹ jẹ́ ká gbé ẹ̀yin tẹ́ ẹ lè bá wa ṣe iṣẹ́ yìí ẹ dìde kẹ́ help wa. We will tell our people gbogbo some of our youth tó ń ṣẹ̀ṣẹ̀ tó ní university tó ń ríṣẹ́ tó ń fẹsẹ̀ ń wọlé kiri à á pè wọ́n mọ́ra à á tìpù wọn àjọ bọ́ sínú àwọn abúlé wọ̀nyẹn à ń rìn from one village to another ká sọ fún wọn ó yá ẹ máa pín ìwé fún wọn ẹ pín petition fún wọn ẹ explain fún wọn bó ṣe ń lọ. Àwa ọmọ Yorùbá làwa à ní tẹ ojú àgbà mọ́lẹ̀ à lọ sọ́dọ̀ àwọn lọ́balọ́ba wọn à bá wọn sọ̀rọ̀ pé kábíyèsí o bó ṣe rí nìyí o bó ṣe rí nìyí o kẹ má rò pé bóyá akàn déédéé wọ ìlú tá à ń pín ìwé táwọn èèyàn ń fìlì kẹ lọ rìpọ́ọ̀tù wa fáwọn ìjòyè àwọn DSS tàbí ọlọ́pàá débi tán ti wá ń gbé wa à lọ pay owó méjì sí wọn then we will continue and back on that work we will do it and that is an advice to all àwọn ọmọ Yorùbá tá wà nílẹ̀ Yorùbá tá la fẹ́ ṣiṣẹ́ yìí iṣẹ́ tá gbọ́dọ̀ ṣe nìyẹn let us take it that petition we will shame them. It's not can they dictate if about 20 million petition for what? 20 million wo 20 million wo but we will shame you we will surprise you. Any general advice ẹ mọ̀ pé mo máa mú ọ̀rọ̀ mi ní kélekélekélekélé ni ẹ̀yin journalist mò ń bọ̀ lórí yín next week lágbára Ọlọ́run mò ń bọ̀ lórí yín gbogbo ẹ̀yin journalist ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ látòrí Sowore o àtẹ̀yin tẹ́ wà ní channels àtẹ̀yin tẹ́ wà l'AIT o ẹ̀yin tẹ́ wà ní gbogbo ẹ̀ orí yín ni mò ń bọ̀ ní next week ẹ gbádùn mi bí òyìnbó ṣe ń gbádùn tíì mò ń bọ̀ lórí yín mo ti fún àwọn Nigerian Yorùbá celebrities mo ti fún wọn ní tiwọn gbogbo ẹ̀yin eléré wa gbogbo ẹ̀yin onítíátà ẹ kàn wá useless mo lè lo kò sí kan tẹ́ fẹ́ ṣe fún wa what is your impact for Yorùbá nation mo sọ mo repeat here you are just useless tá a bá ra orin yín ẹ nílò Rolls Royce now àbí you expect Indian to come and buy your music ṣó gbọ́ èdè ẹni tó fẹ́ fi ra orin yẹn ni àbí o expect kí àwọn British kan wá ra orin yẹn ni it's not possible it is Yorùbá people that buy your music àwọn là ń ra orin yín tẹ́ fi ń rówó tẹ́ fẹ́ fi ṣe Rolls Royce nígbà tó bá pa gbogbo àtọ́ àwo bí tẹ́ ti fẹ́ rówó ẹ̀yin tẹ́ ń ṣe fíìmù báwa la ń wo fíìmù yín
pẹ̀lú pé fíìmù yìí nǹkan ò quality we still buy it and watch. Síbẹ̀ àfi kẹ́ tẹ̀lé politician kiri ni ó bọ́ lójú mi pa mo rá àwọn òṣèré kan tán sá tán bẹ̀rẹ̀ sí ní polongo fún politician kìíní kan ni ó ní kẹ́ ẹ sẹ̀pọ́tì ó ti ṣọ̀nà yìí ó ṣe yìí náà ó ṣe. àánú yín ṣe mí ẹ rò pé torí pé ẹ ti kọ́lé sí banana ẹ kọ́lé sí lẹ́kí so ọkàn yín balẹ̀ ibo ni flood ò lè dé àgbàrá wọbẹ̀ á kó gbogbo ẹ̀ lọ á kó lọ yányán tí ò ní ṣẹ́kù. à ń sọ fún yín kẹ́ ẹ dìde fún ọ̀rọ̀ Yorùbá kẹ́ ẹ tiẹ̀ dìde kẹ́ ẹ ṣe 5 minutes eré láti fi sọ àwọn ọmọ Yorùbá jí láti fi ṣí wọn níyè pé ilé tó lọ níjẹ́ ṣe. Look at Korea, look at India. Olóye tán generate wọlé nípa fíìmù nìkan olóye tán generate tó jẹ́ income wọn from film alone. ẹ̀ ń ṣe fíìmù yín à ń sọ fún yín pé ẹ jẹ́ ká gba Odùduwà wa carry brand that industry like Hollywood l'Amẹ́ríkà carry brand yẹ kẹ́yìn náà lè bá powó ṣebí èèyàn ní Tyler Perry èèyàn ní Will Smith ṣebí fíìmù tẹ́ ń ṣe làwọn náà ń ṣe why are they more than you in millions ṣebí èèyàn làwọn wọ̀nyẹn àbá ẹ̀yin náà ẹ support ilẹ̀ Yorùbá yẹ jẹ́ ká bọ́ lóko ẹrú yìí náà. So ẹ̀rọ yín kọ́ mo fẹ́ sọ lẹ́nu mo kàn flashback síbẹ̀ ni àwọn journalist wọ́n mo bọ̀ lórí wọn ní next week ẹ gbọ́ gbọ́n mo ti fún àwọn lọ́ọ̀yà ní tiwọn mo bọ̀ lórí ẹ̀yin journalist ẹ gbọ́ gbọ́n lẹ́nu mi ẹ mọ̀ pé mi ò gbóyìnbó tó yín but ẹ̀yin mọ pen ń lò dáadáa your pen is your sword it's mightier than sword your pen so I am coming for you bóyá ẹ wá lo pen yín yẹn fi kọ̀wé mọ́ mi o pé ọmọ báyìí báyìí ó pa ìtúbà báyìí ẹ jẹ́ ká ṣe báyìí ẹ jẹ́ ká finish yẹ o I will see. Màá màrà tẹ fẹ́ dá inú ò lè bí Ọlọ́run láyé tí èèyàn bá dìde tó bá jà fún ẹ̀yà ẹ̀ God will never be angry with you if you fight for your tribe for your people. ẹ ṣe bá ka Bible aka Quran ẹ mọ àwọn wíìsù nínú Quran nínú Bible tó jẹ́ pé wọ́n jà fún ìran wọn nípa bẹ́ẹ̀ Ọlọ́run dẹ̀ gbé wọn borí ó gbé wọn lékè. Jephthah, Jethro, Samson. Yeah, thank you, sir. Samson wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó jà fún ilẹ̀ wọn tó jẹ́ pé wọ́n jà fún àwọn ènìyàn wọn Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ wọn orúkọ wọn dẹ̀ ó tàn di ọ̀la but ẹ̀yin jókòó ẹ fọwọ́ lẹ́rán. I want to round up ẹ̀yin tẹ́ bá kú ẹ bá wa share God will bless.